Nàìjíríà àbọ̀ orílẹ̀-èdè wa yìí ò ní ìdí àdúrà. Àwọn ológun wa gan ní àdúrà ló lè ṣe. Àdúrà dẹ̀ ṣe ní orúkọ Jésù. A máa gbàdúrà fún Nàìjíríà, a gbàdúrà fún president wa, a dẹ̀ gbàdúrà fún gbogbo Nigerians. Àmọ́ a máa dìde dúró lórí ẹsẹ̀ wa, a máa kọ national anthem wa ká tó gba àdúrà yẹn. Ẹ jẹ́ kí gbogbo wa dìde lórí ẹsẹ̀ wa. National anthem yẹn gan àdúrà náà ni fún orílẹ̀-èdè. Arise, O compassion, Nigeria's call obey, to serve our fatherland, with love and strength and faith. The name of our heroes past shall never be in vain. To serve with love and might, the nation burning freedom, peace and unity. Àmín. Ní báyìí bá pé Mrs. Tóyìn Mario, wọ́n máa wá bá wa ṣe àdúrà yìí. Orílẹ̀-èdè Nàìjíríà, a fẹ́ gbàdúrà fún ààrẹ àti gbogbo àwọn tó bá ṣiṣẹ́ pátá. Ṣùgbọ́n nígbà tí mo wá wo bẹ́ẹ̀lì yìí, mo wá rí wípé àwa Kìrìsìtẹ́nì a máa ń gba kíkí kan wọ́n ń pè ní àdúrà. Àdúrà yẹn dẹ̀ máa ń ṣiṣẹ́, bọ̀ tó kù díẹ̀ káàtó. Wọ́n fẹ́ ká gbàdúrà pẹ̀lú òye, pẹ̀lú ọgbọ́n àti ìmọ̀ ní ọ̀sán yìí. Nígbà tí mo wo Báíbù yẹn ní 1 Timothy chapter 2. Wá tán lè dé o. Ẹ̀tọ́, it is one of blessing. Àti wá sọ Yorùbá yẹn kò dágara. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó sọ wípé kí a dúpẹ́ fún gbogbo ọkàn àti fún gbogbo ènìyàn. Ṣẹ́rí ta bá ń gbàdúrà. Tá a bá níran wípé gbogbo wa pátápátá ni Ọlọ́run fẹ́. Àtẹ̀yí tó pupa, àtẹ̀yí tó dúdú, àti Ìgbò, àti Haúsá, àti Yorùbá, ó máa ṣòro. Nígbà tí a bá ti ní nínú ọkàn wa wípé ńkọ́, ẹ̀sìn kan kò ṣe tiwa. Nípa bẹ́ẹ̀ ńkọ́, àwọn yẹn ni ká máa sọ èdè ọ̀rọ̀ sí nínú àdúrà. Ṣùgbọ́n nínú Báíbù yẹn mi ò lè rí Yorùbá ẹ̀ka. Ó ní ká dúpẹ́ fún gbogbo ènìyàn, ká dúpẹ́ fún all men. Jésù dẹ̀ sọ wípé nínú ọ̀rọ̀ ẹ̀, òun wá nítorí ikú gbogbo ẹlẹ́ṣẹ̀ lòun ṣe kú, àti wípé ńkọ́ gbogbo ènìyàn ló ti dẹ́ṣẹ̀. So mo fẹ́ ká gbàdúrà yẹn pẹ̀lú òye. Nínú ọkàn wa ká má ní segregation, ká má ní division. Bá ṣe máa dìde ká máa gbà á gbà fún gbogbo wa pátápátá ni. Ẹ má jẹ́ ká yọ àwọn kan kúrò nínú ọkàn wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé àwọn tó jẹ́ Mùsùlùmí wọ́n wà láàrin wa lẹ́yìn. Ẹ bá mi kí hallelujah. Ṣé rí èṣù ló máa ń pín nǹkan? Bàbá ní ká wo ọkùnrin kan tí wọ́n sọ̀rọ̀ ń pa ẹ̀, ọba tó jẹ́ pé òun ló ní gbogbo agbára lẹ́yìn nínú Báíbù. Tábà máa sọ̀rọ̀ ẹ̀ wọ́n ní King Solomon àbọ̀ nǹkan. Gbogbo èèyàn ló mọ sítórì yẹn. Nígbà tí wọ́n gbé ọmọ kan wá bu, wọ́n ní ọmọ ìyàwó ọ̀gbẹ́ tó ní obìnrin méjì, wọ́n wá ń jáde. Kí ni wọ́n sọ? Èdè òkè ṣe pé òun ló lọ́mọ.
kí ló ní kó ṣe fún ó ní kó mú kó gé sí méjì èmi wá ń sọ fún yín pé lọ́sàn-án yìí àgbàjọwọ́ òun la fi ń ṣe kí ni gbogbo àwọn tó sọ wípé Yorùbá máa bá tiẹ̀ lọ Haúsá máa bá tiẹ̀ lọ Ìgbò máa bá tiẹ̀ lọ ṣáwọn ló lọ mọ́ àwọn kan náà ní ọmọ a máa gbàdúrà yẹn mo dẹ̀ fẹ́ kẹ́ gbà á tọkàntọkàn ó ló ń jẹ́ kí n ṣe àlàyé síwájú nítorí wípé Bíbélì tún sọ wípé agbára Ọlọ́run wà ó tẹ̀síwájú ó dẹ̀ pọ̀ níbi tí àwọn ènìyàn tó bá ti sun ọkàn papọ̀ ǹjẹ́ ń gbọ́ mi sí báyìí òjò yìí nísìn òjò ìtùnú ní òjò ìtura ni a máa gbàdúrà Ọlọ́run Elédùmarè dẹ̀ máa gbọ́ a ní pín o lórúkọ Jésù gbogbo agbára pátápátá ọwọ́ Ọlọ́run Elédùmarè ló wà òye tí Solomon lò ń gbà yẹn ni wípé ó dáa tó ń bá lóun máa gé àmọ́ ẹni tó lọ́mọ ṣùgbọ́n ẹni tó lọ́mọ ni ẹ fílẹ̀ bẹ́ẹ̀ o ẹ jẹ́ ó ṣàwà bẹ́ẹ̀ tó bá ń tọ́jú ẹ̀ tó bá dàgbà òun ìyá ẹ̀wọ̀n ṣàmáriwò Nàìjíríà ò ní pín lórúkọ Jésù Nàìjíríà ò ní pín lórúkọ Jésù mo tún wá fẹ́ mú ọ̀rọ̀ kan níbi tó ti ní nínú Chronicles wípé àwa tá a pe ara wa ní ọmọ Ọlọ́run tábà ní kàkà ẹ jẹ́ ń sáré wò ó ní àwọn èèyàn mi tí a ń fi orúkọ mi pè á rẹra wa sílẹ̀ àwọn èèyàn wa nìyí o á rẹra wa sílẹ̀ ó ní ká tún gbàdúrà ká wá ojú Olúwa èyí tó wá fi síbẹ̀ tí mo mọ̀ wípé a ṣe tí ò jẹ́ kí ìlérí ilé di múmú ṣẹ ó ní turn from your wicked ways ẹ̀jẹ̀ bá mi sọ ní Yorùbá pé ká yí padà kúrò nínú nǹkan burúkú tá à ń ṣe ẹ jọ kí ni àwọn nǹkan burúkú tá à ń ṣe ìwà oríṣiríṣi ìwà tó bá ti yàtọ̀ sí ìfẹ́ tó ti yàtọ̀ sí compassion òun là ń pè ní turning from wicked ways gbogbo wa la máa ń gba sábó níbi ọ̀nà recreation club ṣé bá ń gbabẹ̀ kọjá àwa rí àwọn kan wọ́n wà lápá kan wọ́n ní ìdìrànlọ́wọ́ gbogbo wa la ń gbé mọ́tò gbabẹ̀ kọjá á fi wọ́n lẹ̀ síbẹ̀ ìjà ti yí padà nínú wicked ways àìtí ìyípadà until tí ìkọ̀ọ̀kan nù wá tá a bá bẹ̀rẹ̀ sí ṣe rere ká bẹ̀rẹ̀ sí fẹ́ràn ọmọlàkejì wa ó máa ṣòro díẹ̀ màá wá fẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa báyìí ká bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ wípé agbára tó sọ̀kalẹ̀ níjọ́sí níjọ́ Pentecost nígbà tí gbogbo wọn dúró papọ̀ tí wọ́n wà ní ìṣọ̀kan agbára yẹn kó sọ̀kalẹ̀ lórí Nàìjíríà yẹn dìde jẹ́ ká gbàdúrà pé kí Ọlọ́run Elédùmarè kí agbára ẹ̀ kó sọ̀kalẹ̀ sí ìlú yìí kí ìyanu kó ṣẹlẹ̀ kí ìyanu kó ṣẹlẹ̀ oṣù tá a wà yìí oṣù òmìnira ni ẹ jẹ́ ká sọ ká pa ní àṣẹ pé nínú oṣù yìí nínú oṣù October yìí Nàìjíríà máa gba òmìnira ìjẹ́ mo wá mọ bó ṣe fẹ́ ṣe é èmi ò mọ ṣùgbọ́n ó ní kì í ṣe nípa agbára kì í ṣe nípa ìmọ̀ ṣùgbọ́n nípa ẹ̀mí mímọ́ Olúwa ni Ọlọ́run máa ṣe ìyanu yẹn èmi wá ń sọ níwájú ilé mi pẹ̀lú agbára ńlá pẹ̀lú àṣẹ pé ní oṣù October yìí kí ó tó parí ní orúkọ Jésù a máa rí ìyanu nínú orílẹ̀-èdè yìí a máa rí ìyanu gidi a máa rí ìtúsílẹ̀ a máa rí ìtúsílẹ̀ a máa rí ìtúsílẹ̀ a túbọ̀ gbàdúrà kan lẹ́ẹ̀kan sí ẹ wò mí o wọ́n ní Paul kó tó di Paul Sọ́ọ̀lù lórúkọ ẹ̀ ṣùgbọ́n gbà tí ó bá agbára náà wọ Ẹlẹ́dùmarè pàdé iṣẹ́ ni ó wó balẹ̀ níbi gbogbo tí wọ́n ti ń lo authority ní ilẹ̀ Nàìjíríà gbogbo ibikíbi ní ilẹ̀ Nàìjíríà tí àwọn èèyàn ti wà ní ipò agbára ẹ wá bá mi sọ fún Olúwa pé ní ìṣọ̀kan ní ọ̀sán yìí kí agbára náà wọ Ẹlẹ́dùmarè kó visit ibẹ̀ kó lè yí wọn lọ́kàn padà kó jẹ́ wípé this Saul tó ṣe yí padà tó di Paul bẹ́ẹ̀ náà ni ó rí fún gbogbo ẹ jẹ́ ká gbàdúrà. agbára ńlá ni agbára Ọlọ́run agbára tó lè yí nǹkan padà ni ẹ jẹ́ ká tọrọ lọ́wọ́ Ọlọ́run
padà sí Paul. Everyone in authority in this nation, that the power of God will confront them. The power of God will confront the presidency. The power of God will confront the vice presidency. The power of God will confront the legislators. The power of God will confront the senators. And they will be fallen down to their feet and see that Jehovah is almighty. Father, Lord God, we thank you. Father, Lord God, we bless you. For in Jesus' mighty name we have prayed. Amen. For in Jesus' mighty name we have prayed. Wọ́n tún sọ fún wa lẹ́ẹ̀kan sí nínú Bíbélì. Wọ́n ní ọkàn àwọn tí ó ń darí wa wọ̀nyí. Ọkàn wọn pátápátá. Ọwọ́ ta ló wà o? Ó wà ní ọwọ́ Ọlọ́run. Ẹ wá máa gbàdúrà lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹjọ́kòó sí position authority ní orílẹ̀-èdè yìí pátápátá ìkọ́ ẹnìkankan nu wọn. Èyí tó ń pè ní transformation kó dé sínú ayé wọn bá mi ṣàmì sí. Èyí tó ń pè ní transparency kó dé sínú ayé wọn bá mi ṣàmì sí. Èyí tó ń pè ní integrity kó dé sínú ayé wọn bá mi ṣàmì sí. Bàbá wa àti Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín. Nítorí wípé àwa ìpéjọpọ̀ àwọn ènìyàn yín làwa bíbá ilé yìí. Èmi dẹ̀ ti sọ pẹ̀lú àṣẹ ní èní wípé kí oṣù yìí tó parí àárí àìmísí Ọlọ́run lórílẹ̀-èdè yìí. Àní kí oṣù yìí kí ó tó parí oṣù òmìnira yìí pẹ̀lú gbogbo agbára tí ó wà ní òkè tí ó wà lọ́run. Ìmísí Jésù ó máa dé sí orílẹ̀-èdè. Bàbá dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ṣeun, nítorí pé àánú yín dúró títí láíláí. Ẹ ṣé mo dúpẹ́ o. Hallelujah wa yẹn orí ilẹ̀ tó. Ẹ ké hallelujah. Òjò tùnú leléyìí o. Ẹ jẹ́ ká lanu wa ká sọ pé òjò tùnú ni o. Òjò ìtura ni o. Ẹ tún kí hallelujah lẹ́kọ̀ọ́ sí o. Tójò ò bá rọ̀ báwo la ṣe fẹ́ jẹun lọ́dún tó ń bọ̀? Ó bá di 2020 bí mo la fi fẹ́ báwo òjò ló máa pa nǹkan tá a ti gbìn tá a fi máa jẹun. Ebi ò ní pa wá o. Ẹ ké hallelujah lẹ́ẹ̀kan sí o. Ẹ bá ń sọ fẹ́ tó jókòó tì yín wípé eléyìí ló fi hàn wá pé ebi ò ní pa wá lọ́dún tó ń bọ̀. Ọlọ́run sì nífẹ̀ẹ́ wa ní Nàìjíríà. A máa tẹ̀síwájú láti máa gba àdúrà nítorí nǹkan tá a kúkú wá bí tá a wá ṣe nìyà àbí bẹ́ẹ̀ kọ́. A máa tẹ̀síwájú láti gbàdúrà fún Ọ̀yọ́ State àti gbogbo àwa tá à ń gbé nínú ẹ̀. We'll be praying for Oyo State and all dwellers of this state. Ìyẹn túmọ̀ sí wípé èmi àti ẹ̀yin la fẹ́ gbàdúrà fún ara wa àbí bẹ́ẹ̀ kọ́? A fẹ́ gbàdúrà fáwọn ọmọ wa, a fẹ́ gbàdúrà fáwọn ọkọ, àwọn ẹbí wa, àwọn alábàágbé gbogbo wọn la fẹ́ gbàdúrà fún papọ̀. To lead us in the prayer, I want to welcome Pastor Mrs. Grace Orimadegun. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù bó ṣe ń bọ̀ o. Praise the Lord. Praise the Lord. Òtútù ò gbọdọ̀ mú wa. Mo fẹ́ ká kọrin yìí pẹ̀lú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Òjò ìbùkún yóò sì rọ̀. Ìlérí ìfẹ́ lèyí. A ó ní ìtura dídùn látọ̀dọ̀ olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún. Òjò ìbùkún là ń tọrọ ìyanu lójú wa ká. Ṣùgbọ́n òjò là ń tọrọ. Oh
ayé tiẹ̀ gan gbẹ. èrèdí tí òjò fi rọ̀ lákòókò yìí tí ẹ bá rí i pé níbi ọdún díẹ̀ sẹ́yìn tá à ń ti bá bọ̀ kò tí ì sí prógráàmù tá a ṣe bí ọdún díẹ̀ sẹ́yìn tó jẹ́ pé òjò ń ṣe báyìí. ohun tó fi yẹ ká mọ̀ yìí pé ìyípadà ti dé nìyí. hallelujah hallelujah amen. mo fẹ́ sáré lọ sínú bíbélì kíákíá ká sì gbàdúrà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn olùgbé inú rẹ̀. Ọlọ́run ní kí n sọ fún ayé pé àkókò ìtura wa ti dé lórúkọ Jésù. Ara ò ní ní wá lọ́yọ́ state, a ò ní rí ìnira àti àwa àti àwọn ọmọ wa àti ẹbí wa àti ọkọ àti aya a ó máa gbé ní àlàáfíà amen. Ìwé wòlíì Àìsáyà orí ìkẹtàléníogójì ẹsẹ̀ ìkejìléníogún ní ẹ má ṣe rántí nǹkan tí ìṣáájú mọ́ àti nǹkan tí àtijọ́ ẹ má ṣe rò wọ́n. Kíyèsí èmi ó ṣe ohun tuntun kan ní ìsinsìnyí ni yóò hù jáde. Ire àánú àlàáfíà ó máa hù jáde lọ́yọ́ state báyìí. Ó ní ẹ̀yin kì yóò sì máa bí lóòótọ́ èmi ó la ọ̀nà kan nínú aginjù àti odò ní aṣálẹ̀. Hallelujah amen. Ohun tí ó mú mi sọ láti lọ síbí kankan ni pé nígbà tí à ń sá sẹ́yìn tá à ń sá síbí àwa náà là ń béèrè òjò, ṣùgbọ́n òjò tí Ọlọ́run sọ pé òun ó rọ̀ fún Ọ̀yọ́ state kò ń ṣe tá a fojú rí. Òjò yẹn ti rà láti inú ẹ̀mí wá pé àtúnṣe kan ti bẹ̀rẹ̀ báyìí. Àwọn ohun kan tí àwa ti rò pé ó lé koko Ọlọ́run ti sọ pé òun ti ra ìgbà padà, òun sọ ìgbà dọ̀tun ní Ọ̀yọ́ state torí pé ọba ọ̀pábídà sọ́bìdire ni. Torí ẹ̀ ó sọ fún wa pé ní Ọ̀yọ́ state yìí àti gbogbo olùgbé rẹ̀ àti gbogbo ẹ̀ka tó bẹ ní ìgbèríko pé ká fi ọkàn balẹ̀ lọ́yọ́ state pé àlàáfíà ní tiwa lọ́yọ́ state, ayọ̀ ní tiwa lọ́yọ́ state, ìbùkún ní tiwa ní Ọ̀yọ́ state. Yípé a ò ní rí ìpọ́njú, a ò ní rí àìní, a ò ní mọ òṣì, bẹ́ẹ̀ ni yóò rí. Hallelujah. Mo fẹ́ kọ́ntínú pẹ̀lú ìwé mi nínú ìwé onídàájọ́ orí ìkẹfà. Olúwa sì wò ó sì wí pé lọ Gídíónì sì pé yéè olúwa mi, ìbáṣe pé Olúwa wà pẹ̀lú wa jẹ́ ẹsẹ̀ tí gbogbo èyí fi bá wà. Níbo ni gbogbo iṣẹ́ ìyanu tí àwọn bàbá wa ti sọ fún wa gbé wà wípé Olúwa kò wá mú wa gòkè láti Íjíbítì wá, ṣùgbọ́n nísinsìnyí Olúwa ti kọ̀ wá sílẹ̀, ó sì ti fi wá lé Mídíánì lọ́wọ́. Olúwa sì wò ó sì yí pé lọ nínú agbára yìí ìwọ kí ó sì gba Ísírẹ́lì là kúrò lọ́wọ́ Mídíánì, èmi kò rán ọ bí. Ó sì fún pé yéè olúwa mi, ọ̀nà wo lèmi ó fi gba Ísírẹ́lì là? Kíyèsí tálákà ní ìdílé mi ní Mánásè, èmi ló sì jẹ́ ní ìkẹyìn ilé bàbá mi. Olúwa wí fún pé nítòótọ́ èmi ó wà pẹ̀lú rẹ, ìwọ ó sì kọlù àwọn Mídíánì bí ọkùnrin kan. Ó sì fún pé bí ó bá ṣe pé mo rí oore ọ̀fẹ́ gbà lójú rẹ, jẹ́ fi àmì kan hàn pé ìwọ bá mi sọ̀rọ̀. Àmì là ń rí yìí pé Ọlọ́run ti sọ ọ̀rọ̀ fún wa ní Ọ̀yọ́ state. A ti bọ́ sínú ìjọba tuntun, a ti bọ́ sínú ìjọba àlàáfíà, a ti bọ́ sínú ìjọba ìtùnú, a ti bọ́ sínú ìjọba ayọ̀ àìnípẹ̀kun. Hallelujah amen. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ ká gbé ohùn wa sókè. Mo fẹ́ ká dìde dúró àwa tá a bá láǹfààní àti dúró níbi tí a wà. Ẹ jẹ́ ká porúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Ọlọ́run àlàáfíà, rán àlàáfíà padà wá sí Ọ̀yọ́ state ju ti àtẹ̀yìnwá lọ. A fẹ́ kí àlàáfíà rẹ kó máa jọba ní gbogbo Ọ̀yọ́ state àti gbogbo ìgbèríko. Àdúrà orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àlàáfíà, à ń béèrè fún àlàáfíà rẹ kó sọ̀kalẹ̀ sí Ọ̀yọ́ state yìí. Olúwa, a ò fẹ́ rògbòdìyàn, a ò fẹ́ hílàhílo, a ò fẹ́ ìdààmú lábẹ́ bó ti wù kó rí. Ọlọ́run àlàáfíà, jẹ́ kí àlàáfíà rẹ kó jọba ní Ọ̀yọ́ state. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Mo sọ tẹ́lẹ̀ pé kò ní sí ìdàrúdàpọ̀ ní orúkọ Jésù.
kò ní sí wàhálà fún wa ní orúkọ Jésù. A ó mu omi ìfọ̀kànbalẹ̀ wa ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká wá gbàdúrà. A kọ́ pé ilẹ̀ tó ń sàn fún wàrà àti fún oyin nígbà kan, ṣùgbọ́n nígbà kan wà tó jẹ́ pé gbogbo nǹkan wá dry, yẹn tó gbẹ. Àláyọ̀ bẹ́lẹ̀ yóò bá sọ̀rọ̀ nǹkan wá, ìtọ̀ wọn bá sọ̀rọ̀ nǹkan wá. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Olúwa, a fẹ́ kó dá ògo Ọ̀yọ́ state padà. Wọ́n ní ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnì kankan. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ògo Ọ̀yọ́ state tó ti lọ ní irú àkókò báyìí, Olúwa dá ògo yìí padà ní kankan. Ẹ gbọ́wọ́ sókè, ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, a gbàdúrà fún ògo tó ti lọ. Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Olúwa fi ìgbàrọ̀ gbogbo àwọn olùgbé Ọ̀yọ́ state lọ́rùn, bẹ̀rẹ̀ látòrí àwọn alákòóso, gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ilé aṣòfin ni ó, ẹ máa dárúkọ gbogbo àtẹ̀mọ̀, àti nínú ilé tèmi, ayé àwọn ọmọ mi. Olúwa fi ìgbàrọ̀ mi lọ́rùn lọ́yọ́ state. Má jẹ́ bá wọn fìnira gbé ayé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Orúkọ Jésù, Ọlọ́run tí pàṣẹ ìtura sínú ayé ènìyàn. Olúwa fi ìgbà yìí rọ̀ mí lọ́rùn. Ọlọ́run, má jẹ́ fìnira gbé ilẹ̀ yìí. Ayérayé, má jẹ́ fìnira gbé ilẹ̀ yìí. Bàbá, má jẹ́ fìnira gbé ilẹ̀ yìí. Olúwa, má jẹ́ fìnira gbé ilẹ̀ yìí. Ọlọ́run, fi ìgbà rọ̀ mí lọ́rùn. Jésù Olúwa wa. Ní ìparí, ó ní tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ ní orí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró ní ibi mímọ́ rẹ̀? Bí kò sí ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí Olúwa, tí ń ṣe àfẹ́rí Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọ inú ilé wa. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le, tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọ inú ilé wa. Ẹ gbé orúkọ Jésù. Gbogbo tó dúró bí òkè tó yí Ọ̀yọ́ state ká, tó fẹ́ dènà àlàáfíà, tó dènà ìbùkún, by fire by force, lórúkọ Jésù, ẹ wó lulẹ̀. Gbàdúrà. Gbogbo tó dúró bí òkè, bí ìpọ́njú, bí wàhálà, gbogbo kan tó lè máa pera rẹ̀ bí òkè ní Ọ̀yọ́ state, pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run alààyè, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀. Jésù Olúwa wa. Ìwọ náà tó wá síbí yìí, mo máa sọ fún pé má bò oúnjẹ wá o, má bà wá wòran wá. Ilẹ̀ yìí ìgbésẹ̀ni wa ni. Oṣù méjì là ń pàdé. Àwọn áńgẹ́lì tí ń ṣiṣẹ́ níbí látọdún 9, wọn ò tí ì kúrò bí, wọ́n sì máa ṣiṣẹ́ títí lọ ni. Ìwọ náà sọ fún Ọlọ́run. Ó gba gbogbo tó dúró bí òkè níwájú mi nínú ilé mi, lórí àwọn ọmọ mi tó ń halẹ̀ mọ́ mi, tó lókùnrin tí wọ́n gbé wọ̀, pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run. Torí akọ́pẹ́ máa gbórí ilẹ̀ ṣe rere. Gbogbo kó tó dúró bí òkè, pẹ̀lú ọwọ́ agbára yẹ wó lulẹ̀. Gbàdúrà. Orúkọ Jésù. Gbogbo tó dúró bí òkè nínú ayé ẹnì kọ̀ọ̀kan, nínú ayé olùgbé ìlú Ọ̀yọ́ state, gbogbo tó dúró bí òkè nínú ilé kọ̀ọ̀kan, gbogbo tó dúró bí òkè nínú oríṣẹ́ kọ̀ọ̀kan, pẹ̀lú ọwọ́ agbára, ó yá wó lulẹ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ wádùúrà ẹyọ kan tó kù. Ẹ jẹ́ gbàdúrà fún ẹni tó lọ́run fi ìran yìí hàn. Bàtí mò ń ka ìwé Gideon lẹ́ẹ̀kan, ẹ̀rù bà Gideon náà nígbà tó rí áńgẹ́lì tó yọjú sí. Ẹ̀rù bà. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, àwọn iṣẹ́ yẹn ń ta bàbá ti sọ̀rọ̀ rẹ̀. Níbo ló wà? Ọlọ́run ní lọ nínú agbára. Ìjà sọ fún Ọlọ́run, ìránṣẹ́ rẹ tó pè fún gbogbo obìnrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ọkàn tí ń gbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti lé tó kó. Ìránṣẹ́ náà má jò owó. Bàbá túbọ̀ ló ní agbára tí kì í sú, agbára tí kì í rẹ̀, agbára tí kì í bẹ̀rù lójú ogun lójú àlá. Ó yá gbé wọ́ àdúrà. Ẹ gbàdúrà fún ikọ̀ àtìríjọ́ Ọlọ́run. Ẹ gbàdúrà. Ìran náà má jò ó kú. Ìran yìí má jò ó kú. Ìran yìí má jò ó kú. Olúwa túbọ̀ máa gbèrò. Wọ́n ní agbára. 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 Má jò ó ṣubú lójú ìjà. Má jò ó ṣubú lójú ìjà. Ọfà má jò ó bà á. Ọfà òkùnkùn má jò ó bà á. Ọfà ọ̀tá má jò ó bà á. Jésù Olúwa.
wa bàbá dúpẹ́ lọ́wọ́ yín ní ọ̀sán yìí torí pé ẹ̀yin ni Ọlọ́run àdúpẹ́ fún ìfihàn náà tẹ́ tó fi hàn fún wa nínú ìrìn àjò ọdún 2019 yìí bí ọdún yìí ṣe ń parí lọ mo sọ tẹ́lẹ̀ tí gbogbo ayé àwọn ènìyàn ní Ọ̀yọ́ state pátá nílé lóko ọmọdé àgbà ọkùnrin obìnrin lórúkọ Jésù ẹ̀mí yín ò ní parẹ́ lójijì ẹ̀mí yín ò ní parẹ́ lójijì wàhálà ìdààmú kò ní jẹ́ pé wá lọ́yọ̀ state wàhálà ìdààmú kò ní jẹ́ pé wá lójijì a ò ní rógun lọ́yọ̀ state a ò ní rógun lọ́yọ̀ state a ò ní rógun lọ́yọ̀ state àwọn olórí àwọn aláṣẹ Olúwa gbé wọn ró ọgbọ́n bíi ti Sólómọ́nì tí wọ́n fi ṣàṣeyọrí Olúwa yọ̀ǹda fún wọn ipò àtìríjú náà tó fún níran yìí ìran náà má jò kú mọ́ nínú ìran yìí má jò kú mọ́ nínú ìran yìí má jò kú mọ́ nínú ìfòròyìn agbára tí kì í ṣàṣẹyìn ìfòròyìn agbára tí kì í bẹ̀rù lórúkọ Jésù ó yẹ gbé wọ̀ ohun tó kàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run àwárí bí ọdún iṣẹ́ parí lọ Olúwa ṣí àwárí rẹ̀ Olúwa kó gbé léyìn lọ́wọ́ bàbá kó ṣí àwárí rẹ̀ kó gbé léyìn lọ́wọ́ kẹ́ ẹ ní ẹ̀rí December tí ń bọ̀ ẹ ó padà ẹ wà dúpẹ́ bẹ́ẹ̀ ni yóò rí ògo forúkọ Ọlọ́run Jésù agbára wa. ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù o àtẹ́wọ́ yẹn ò ró dáadáa o hallelujah a sì ń gbàdúrà ni o mo rántí orin kan tó ní ó ń gbàdúrà ó ń gbọ́ tèmi ìgbàgbọ́ ni mo fi mọ̀ pé kí ni ẹ jẹ́ kí ìgbàgbọ́ wa kó dúró ṣinṣin lẹ́nu bá a ṣe ń gbàdúrà a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ń gbọ́ Ọlọ́run. The next prayer is for the governor and his wife and all his cabinet to be led by Pastor Mrs. Abimbola Longe. A fẹ́ gbàdúrà fún gómìnà wa, a fẹ́ gbàdúrà fún ìyàwó wọn, a fẹ́ gbàdúrà fún gbogbo àwọn tó ń bá wọn ṣiṣẹ́ dẹ́pítì ìyàwó wọn, a fẹ́ gbàdúrà fún gbogbo wọn. Torí náà mo fẹ́ kí ìgbàgbọ́ wa kó sì dúró ṣinṣin bá a ṣe máa gbóhùn wa sókè. A dẹ̀ mọ̀ pé bá a ṣe ń sọ bẹ́ẹ̀ lọ́lọ́run ń gbọ́ Ọlọ́run. Hallelujah. Ẹ jẹ́ kí gbogbo àwa tá a wà láyé tá a wà láàyè ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa ní kíákíá. Bíbélì sọ wípé nínú ìwé kìíní Kọ́ríńtì orí 7 ẹsẹ̀ 20 ó ní kí olúkálukú kó dúró lórí ìpè tá a pè é. Amen. Amen. Ó ní kí ni kí olúkálukú kó dúró lórí ìpè tá a pè é. Ìtumọ̀ rẹ̀ ní pé tá a bá pèyàn ní gómìnà ẹ àmọ́ orúkọ ló ń jẹ́ gómìnà. Kì í ṣe gbogbo èèyàn náà lè pè ní gómìnà kó dáhùn. Àsìkò tí wọn ló dé yìí. Ó fẹ́ ká náwó wá sí Ọlọ́run ọ̀hún. Torí ṣe rí ẹni tí gbogbo ẹni tí Ọlọ́run pè. Òun ló ní ìpín ìpè. Gbogbo ẹni tí Ọlọ́run pè. Òun ló ní èèwọ̀ ìpè. Ohun tí ò gbọdọ̀ ṣe láyé tó bá fẹ́ kọ́ lọ́ọ̀ máa bá òun. Gbogbo ẹni tí Ọlọ́run pè pátápátá. Òun náà dẹ̀kẹ̀rẹ́ ló ní májẹ̀mú ìpè. Mo fẹ́ ká wá sọ fún Ọlọ́run Olúwa lórí gómìnà wa yìí. Ìpè tó pè é lórúkọ Jésù Olúwa fìdí ẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà ká porúkọ Jésù lẹ́ẹ̀kan. Ní orúkọ Jésù Kristi ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa gbàdúrà fún gómìnà wa yìí. Ẹ̀yin lẹ pè èèyàn ẹ̀yin lẹ ń pè ní apẹnimáfẹ́ni ṣe iṣẹ́ yẹ̀yẹ́ apẹnimáfẹ́ni láre lórúkọ Jésù Kristi gómìnà wa a gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi ìpè tí Ọlọ́run pè yín ní orúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ á fìdí ẹ̀ múlẹ̀ lórúkọ Jésù ẹ̀ ò ní dẹni yẹ̀yẹ́ ìpè náà dájú ẹ̀rí ìbílẹ̀ máa kalẹ̀ sí ní orúkọ Jésù la gbàdúrà. Tá a bá pèèyàn ní gómìnà ìtumọ̀ ẹni tó olùdarí àbí bẹ́ẹ̀ kọ́ tá a bá pèèyàn ní gómìnà ìtumọ̀ ẹni tó olùdarí ṣé wá rí ẹni tó bá ń darí á darí gbogbo ilẹ̀ Ọ̀yọ́ stéètì á darí gbogbo èèyàn á dẹ̀ tún darí gbogbo nǹkan àlùmọ́ọ́nì á wá sọ fún Ọlọ́run ṣe rí ẹni tí èṣù bá darí kò lè débi rẹ̀ ó bá bẹ̀rẹ̀ bí ẹni mọ̀ ń ṣe ó máa parí síbi ẹ̀tẹ́ á wá sọ fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́ Ọlọ́run o lórúkọ Jésù ó yá wọnú gómìnà wa jẹ́ ká mọ̀ ọ́n ṣe ó yẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà lórúkọ Jésù.
ẹ̀jẹ̀ Jésù a gbàdúrà fún gómìnà wa ẹ̀mí mímọ́ lórúkọ Jésù kó túbẹ̀ wọnú ayé wọn kó darí wọn síbi rere wọn ò ní ṣiṣẹ́ o wọn ò ní ṣílẹ̀tẹ̀ lórúkọ Jésù Kristi wọ́n máa mọ̀ ọ́n ṣe wọ́n mọ̀ ọ́ sọ wọ́n mọ ibi tá máa lọ sí wọ́n mọ ibi téèyàn gbọ́dọ̀ wọ̀ ní orúkọ Jésù Kristi lágbàdúrà àmì ẹ̀ gbogbo lọ́dọọdọ o. mo fẹ́ ká gbàdúrà ká wá sọ fún wọn ṣáà kó mo sọ fún yín pé ọ̀tọ̀ ní ká pè èèyàn tá má ti pè èèyàn ó yẹ kéèyàn ní ìpín ìpè kì í ṣe gbogbo ìjọba ló ń ṣe nǹkan náà bákan náà á wá sọ fún Ọlọ́run Olúwa ètò tó ti ṣe láti ọ̀run kó o tó gbé wọn sórí àlééfà ètò rere náà fún Ọ̀yọ́ state ẹ̀mí mímọ́ ó yẹ kọjá lọ kó o máa ṣe ó yẹ darapọ̀ mọ́ wọn máa bá wọn ṣe ó yẹ orúkọ Jésù lẹ́ẹ̀kan ká bẹ̀rẹ̀ sí ní fi ṣàdúrà ní orúkọ Jésù Kristi ní agbára ẹ̀jẹ̀ Jésù ní orúkọ ńlá Jésù Kristi a gbàdúrà ètò rere tí Ọlọ́run tó jẹ́ ìpín rere tó yàn mọ́ gọ́vnà Mákindé ní sáà yìí ní àkókò yìí Olúwa fìdí àmúlẹ̀ máa bá wọn ṣe Olúwa ṣíwájú ogun wọn lálọ ẹ̀kẹ́yìn ogun wọn lábọ̀ ẹ dúró tì wọ́n gbangba lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ ojú ò ní tì yín ẹ̀rù ò ní bà yín àyà ò ní kò yín ẹ ò ní ṣubú ara ẹ ò ní ṣubú ẹ̀mí ìpín yín rèé lórúkọ Jésù we give you the trophy of the calling of Jesus Christ receive it more and be more established in the name of Jesus ní orúkọ Jésù la gbàdúrà àwa sọ fún Ọlọ́run gbogbo ìpè lórí májẹ̀mú o bí kì í bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ò ní sọ fún Abraham pé mo bá ọ búra torí pé èmi nìkan náà ni alágbára láyé àti lọ́run àwa sọ fún Ọlọ́run ní orúkọ Jésù Kristi àwa sọ fún Ọlọ́run lórúkọ Jésù Olúwa májẹ̀mú ìpè tó fi tì wọ́n lẹ́yìn ṣẹ́ni báyé bá fẹ́ mú èèyàn wọ́n á wádìí májẹ̀mú tó gbèrò bó bá ti ṣiṣẹ́ láti fi májẹ̀mú Ọlọ́run á ṣíwọ́ lẹ́yìn yẹn ọjọ́ tí ayé ti mọ̀ pé ìdí ògo Sámsónì rèé wọ́n ti bá parí ẹ̀ ẹ wá gbọ́ wọn yín sókè gbogbo abiyamọ tó bá láàánú á wá sọ fún Ọlọ́run májẹ̀mú ìpè tí àkókò yìí tí àsìkò yìí èyí tí gọ́vnà Mákindé lórúkọ Jésù májẹ̀mú ò gbọ́dọ̀ bàjẹ́ ọ̀tá ilé ayé wọn ò gbọ́dọ̀ mọ bí májẹ̀mú wọn mọ̀ torí gbà tí ayé fẹ́ mú Dáníẹ́lì wọ́n rò pé àwọn lè rí mú wọ́n wádìí ẹ̀ débi pé tó bá ti ṣíwọ́ àdúrà tí ẹ ti bàjẹ́ á sọ fún Ọlọ́run májẹ̀mú yìí ẹ̀mí mímọ́ ayé ò gbọ́dọ̀ débẹ̀ ó yẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù Kristi ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa gbàdúrà fún gómìnà agbàdúrà májẹ̀mú yìí ò gbọ́dọ̀ bàjẹ́ o lórúkọ Jésù Kristi ohun tó fi ń wo Ọlọ́run èyí tí Ọlọ́run fi àyè gbà wọ́n lórí àléfà yìí ẹ̀mí mímọ́ lórúkọ Jésù ipá àti agbára tí ẹ gbogbo ẹnikẹ́ni èyí tá a mọ̀ ilé ìta ọ̀mọ̀ lórúkọ Jésù kò gbọdọ̀ lágbára lórí ẹ̀ lórúkọ Jésù Olúwa fìdí ẹ̀ múlẹ̀ ẹ máa jagun lọ ní orúkọ Jésù lágbàdúrà ṣẹwárí nǹkan tá ń pè ní adarí olùdarí ló ń jẹ tó ń jẹ èèyàn láti jẹ nǹkan kó tó sọ fún òun jọba á wá sọ fún Ọlọ́run lónìí ní orúkọ Jésù gómìnà wa àtìyàwó àtàwọn ọmọ wọn èèwọ̀ téèyàn ń jẹ lórí àlééfà lórúkọ Jésù kò ní ka ẹnu wọn èèwọ̀ téèyàn ń tọwọ́ bọ̀ lójú ọ̀run lójú ayé ẹ̀jẹ̀ Jésù gbogbo apariwo ẹ̀jẹ̀ Jésù kò ní jẹ́ ibi tí ò bá jẹ kọ́ rìn wọlé wọn ò ní rìn wọbẹ̀ ẹ jẹ́ ká pariwo ẹ̀jẹ̀ Jésù ó yẹ jẹ́ lọ ẹ̀jẹ̀ Jésù ó yẹ o ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀kẹta ẹ̀jẹ̀ Jésù ẹ̀kẹrin o ẹ̀jẹ̀ Jésù ẹ̀karùn ẹ̀jẹ̀ Jésù ẹ̀kẹfà ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀keje láparí ẹ̀jẹ̀ Jésù Olúwa gbàdúrà fún gómìnà wa sẹ́ oúnjẹ téèyàn ń jẹ èèwọ̀ téèyàn gbọ́dọ̀ wọnú ẹ̀ ẹ̀mí mímọ́ lórúkọ Jésù Kristi gbàdúrà fún gbogbo Mákindé ẹ ò ní wọnú ẹ̀yìn àtìyàwó àtàwọn ọmọ adúgbò torí bí ẹ ti gbọ́ ní orúkọ Jésù lágbàdúrà ṣé ẹ mọ̀ pé tá a bá kọ ilé àti ilẹ̀ bákan náà ló ṣe ní Yorùbá ṣùgbọ́n ìtumọ̀ rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ agbára kan ló ń gbé ilé ró agbára kan náà ló ń bi ilé ṣubú àwọn àgbàdúrà Olúwa torí pé wọ́n gorí àlééfà àti àwọn àtìyàwó àtàwọn ọmọ lórúkọ Jésù agbára tó túlẹ̀ ká
Olúwa fi ẹ̀jẹ̀ Jésù gbé mi ó yẹ sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù àgbà fún gómìnà wa àtìyàwó wọn àtàwọn ọmọ gbogbo agbára kábàrà ilé ìdarí ilé tá òní tó lè fẹ́ tó lẹ́ka ilé tá ẹtì náà wọ́n kọ́ tí ó bẹ̀ jáde tó lórí àléfà lórúkọ ńlá Jésù Kristi agbára náà ẹ̀jẹ̀ Jésù kó gbé mi agbára náà ẹ̀jẹ̀ Jésù kó parí ẹ̀ wọn ilé náà ò ní tú àlàáfíà ilé náà ò ní dàrú ògo ni fún Ọlọ́run lókè ọ̀run àmín àmín àwọn gbàdúrà fún gómìnà àtìyàwó àtàwọn ọmọ fún ìlera tó pé àti ọgbọ́n mo bèrè lọ́wọ́ Ọlọ́run lọ́jọ́ kan láìpẹ́ yìí Ọlọ́run jẹ́ kó yé mi pé ohun tí àwọn àtàǹpẹ̀ ní agbára ohun téèyàn ń gbà téèyàn fi ra tó fi ṣe wàràkátà ayé tó fi ń jà kúrú ẹ̀ ohun tó o bá rí gbà òun ló máa tà àwọn sọ fún Ọlọ́run agbára tuntun ní ọgbọ́n tuntun òye tuntun téèyàn fi ń jẹ́ adarí tó dẹ̀ fi ń ṣẹ́gun nínú olójú ogun Olúwa ẹgbẹ́ wọn wọ́n ó yẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà ní orúkọ Jésù Kristi ní agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa gbàdúrà fún ọgbọ́n àti agbára ní orúkọ Jésù téèyàn fi tàbí tó fi borí téèyàn fi ṣàkóso tó fi darí lórúkọ Jésù Olúwa yọ̀ọ̀dà fún wọn nínú ọ̀tọ̀ wọn ó yẹ ẹgbẹ́ agbára nínú ọ̀mẹ́ra ẹgbẹ́ agbára lórúkọ Jésù ní gbogbo nǹkan tí a bá dáwọ́ ó yẹ ẹgbẹ́ agbára kí ló kọ́ jásí rere kí ló bá wọ́n mọ̀ ìpínlẹ̀ ọ̀yọ́ káyọ̀ sórí Ọlọ́run lásìkò tí ara ò ní mi wá lórúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù ẹgbàdúrà lẹ́kọ̀ọ́ tó báyìí àwọn sọ fún Ọlọ́run amen àwọn sọ fún Ọlọ́run Olúwa torí pé mo wọlé mi mo wá gbàdúrà fún gómìnà àti ìyàwó àtàwọn ọmọ Olúwa ṣèmi náà ní olùdarí jẹ́ ìrírere ṣe láyé kan tí mo wáyé má jẹ́ báláyé fọwọ́ tì í ilé tẹ̀mí má jọ jẹ́ àpínlẹ̀. ó yẹ sọ́ọ́dì àdúrà lóhùn ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára ìjẹ́ Jésù ní alákòóso rere Olúwa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi lágbàdúrà. ẹ mọ̀ pé Agodi ibẹ̀ nílé gómìnà bí bẹ́ẹ̀ kọ́ Agodi náà níbi iṣẹ́ gómìnà ta ló mọ bí kẹta náà Agodi náà dẹ̀bi ilé ẹ̀wọ̀n wà aṣọ fọlọ́run Olúwa wọ́n ti bẹ̀rẹ̀ ní rere má jẹ́ parí ẹ̀sìn náà ó yẹ ẹ̀wọ̀n tójú rí ìtumọ̀ nípa owó ayé òní káwọn. ìgbà tó bá gbàgbọ́ ẹni bí mo ṣe máa kúrò bí lórúkọ Jésù ohun àdáhùn Ọlọ́run á fi àṣẹ sí ìdúrà rẹ̀. a sọ fún Ọlọ́run Olúwa ẹ̀wọ̀n ayé ò gbọ́dọ̀ mú wọn ẹ̀wọ̀n tí àwọn olóṣèlú ò gbọ́dọ̀ mú wọn. ó yẹ jẹ́ ká sọ ọ́ di àdúrà gbogbo ọ̀pọ̀ àdúrà rẹ̀ lórúkọ Jésù ẹ̀ka dáadáa lórúkọ Jésù yẹn dáadáa. ní orúkọ Jésù Kristi lágbàdúrà àmín àmín ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù àmì ẹ̀kúnrinlẹ̀ dáadáa ní orúkọ náà Jésù. Ọlọ́run ìpè tó ga jù gbogbo ìpè lọ ní Ọ̀yọ́ state ìpè gómìnà òun aṣíwájú òun ni alákòóso bẹ́ẹ̀ dẹ̀ ni olùdarí a ti gbàdúrà fún wọn lórúkọ Jésù àwọn ọ̀rọ̀ àdúrà yìí lórúkọ Jésù kó di àṣẹ rere ìṣẹ̀dá yóò ní kọ́ rere àtẹ̀yìn àtàwọn ọmọ ìṣẹ̀dá àtọkọ àtìyàwó lórúkọ Jésù ìṣẹ̀dá yóò ní kàdúrà yìí ẹ ò ní ṣìṣe èèwọ̀ tẹ̀yìn ẹ bá wọn jẹ lórúkọ Jésù ẹ ní bá wọn jẹ ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú Kristi Jésù lórúkọ Jésù ẹ ò ní dọ̀tá Ọlọ́run mo wá gbàdúrà fún yín lórúkọ Jésù gbogbo ọ̀tá wa jìjọ gbàdúrà fún yín Ọlọ́run tó rántí yín fún rere lórúkọ Jésù ó yá kó rántí àwọn náà fún rere màmá wọn nínú Olúwa tí Ọlọ́run fi ṣe alákòóso.
ṣàkóso ètò yìí lórúkọ Jésù ọwọ́ Ọlọ́run kó tún kàn máa dáàbò bò wọ́n ààbò kó dájú adúgbò Ọlọ́run tó ẹ ti gbọ́ Ọlọ́run tó ní ìgbà Ọlọ́run tó ní àkókò ẹ̀yin lẹ ṣe báyìí bí eléyìí tó jẹ́ pé òjò gìrì ó bo ilẹ̀ lórúkọ Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ Ọlọ́run má jẹ̀mú òjò tó tu ẹni lára láti wákàtí ọ̀wọ̀ yìí mo bá ẹ̀yin tó wà lóòkè ẹ̀yin agbára òkè ẹ̀yin agbára ọ̀gbun ẹ̀yin agbára inú omi àti gbogbo agbára kágbára tá a rí èyí tá ò rí tó wà ní tó ń ṣàkóso tó wà nínú ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ńlá Jésù ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa o aṣẹ́gun yín nípa agbára ibú ẹ̀jẹ̀ Jésù àti nípa agbára àgbélébú tó ní pé láàrin gbogbo igi lẹ́jẹ̀ ọ̀tọ̀ ní ti àgbélébú agbẹ́ ìpa àgbélébú nílẹ̀ àrònú ọjọ́ tí Jésù tó rìn kàbàkàbà pẹ̀lú ìtìjú làwọn mú wá sí ìrántí Ọlọ́run alààyè agbáláṣẹ gbogbo agbára kágbára tó bá fẹ́ di iṣẹ́ rere lọ́wọ́ ó yá lórúkọ Jésù gbogbo yẹn wọnú ilẹ̀ lórúkọ ńlá Jésù ó yẹ yọ dànù gbogbo omi kọ́mi tí kì í ṣe ti Ọlọ́run ẹgbẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ní orúkọ Jésù iná mi mímọ́ ọgbà yín dànù gbogbo omi tó fẹ́ wọ ilẹ̀ state lọ by erosion Olúwa bá yín wí o mẹ́ẹ̀bà ẹ̀dẹ́kọ̀ fi kàlákè yàtọ̀ lírí tàkàtà àkọsílẹ̀ lórúkọ Jésù tó lè fẹ́ wá sí ìmúṣẹ yàtọ̀ sí ètò Ọlọ́run lórúkọ Jésù ẹ̀ tó lè fẹ́ gba ọ̀pá àṣẹ lórúkọ Jésù lọ́wọ́ olùdarí Olúwa bá yín wọ́n yá dànù wọ́n yá dànù bára ṣe tù wá lọ́jọ́ òní lórúkọ Jésù a ò ní rìn nira oníbẹ̀ ò ṣe bẹ́ẹ̀ àwọn ọkọ wa áyè lórúkọ Jésù àwọn ìyàwó áyè ní agbára ẹ̀jẹ̀ Jésù àwọn ọmọ wa áyè àti wọlé àti jáde December ò ní ní wá lára ọwọ́ wa mẹ́wàá ìwọ́ báyìí bẹ́ẹ̀ má ti pa á pọ̀ ó di dandan kó pàtẹ́wọ́ ayọ̀ lórúkọ Jésù àtẹ̀lé àti yín lórúkọ Bàbá a ò ní pàtẹ́wọ́ ẹkún a ò ní sọ pé a ò ní tòṣì a ò ní ròṣì a ò ní mọ̀bàlújẹ́ ọwọ́ wa méjèèjì báyìí lórúkọ Jésù gbogbo ọmọ tá a ti fi gbẹjọ́ lórúkọ Jésù nínú oṣù kẹwàá yìí a ò ní gbé wọn sí ògo ni fọ́lọ́run lókè ọ̀run àṣẹ gbogbo eléyìí ní orúkọ Ọlọ́run Bàbá àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àtìlẹ́yìn pẹ̀ tó mọ̀ pé kò sí ìkankan lẹ́yìn Jésù ta ní lórúkọ Jésù ó fàṣẹ sí o gbogbo ẹ̀yin ọmọ ìgbàlẹ̀ ṣàmì lẹ́ẹ̀mejì o àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó fún ìṣẹ́jú kan péré. Àwa tá a bá fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wá síbi tábìlì ní apá ọ̀tún mi níbí báyìí tá a fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run nǹkan tí Ọlọ́run ṣe fún wa nígbà tá à ń wá fún ìpàdé àdúrà yìí ní ibí báyìí àdúrà tá a gbà bọ́lọ́run ṣe dáhùn ẹ̀ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wá sí ibi apá ọ̀tún mi níbí báyìí ká wá ṣàlàyé bó ṣe jẹ́ ká dẹ̀ lè fi sọ fún àwọn yòókù. Anyone who has a testimony, please come to my right hand side to share your testimony with the ministers of God that are here present. Nísìnyí báyìí o a fẹ́ sọ àsọtẹ́lẹ̀ sínú ayé wa a fẹ́ sọ àsọtẹ́lẹ̀ sí Nàìjíríà nínú orin nítorí pé kí ni bàbá ṣe ń kọrin tí à ń gbé Jésù ga kí ni Jésù máa ṣe fáwa náà o a máa gbé àwa náà ga a máa fà wá bá a ṣe ń yin Jésù lógo. David said, "Don't magnify the Lord with me." Nítorí náà nísìnyí a máa wáyè níbi tá a wà yẹn náà a máa wáyè tá a fi máa lè kúrú tá a máa ga tá a máa gbé Jésù ga àbí bẹ́ẹ̀ kọ́. Nísìnyí I want to welcome Evangelist Kemi Rehoboth to lead us. Hallelujah. Hallelujah. Mo fẹ́ ká gbàdúrà fún Nàìjíríà nínú orin. Níbi tá a jókòó sí yẹn máa kọrin yẹn ní ẹ̀ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kejì gbogbo wa máa jọ kọ́. Torí wípé Ọlọ́run nìkan ni olùwòsàn. Òun ló lè wo ilẹ̀ wa sàn. Mo dẹ̀ fẹ́ ká kọ orin yẹn láti inú ọkàn wa ni mo ti fẹ́ ká kọ orin yẹn. Ó ní wọ́n nìkan lálẹ́ képe bàbá. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ nìkan lálẹ́ képe bàbá. Wọ́n wo ilẹ̀ wa sàn. Ìwọ nìkan lálẹ́ képe bàbá. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ nìkan lálẹ́ képe bàbá.
Wọ́n wo ilé wa sàn, can we sing? Wọ́n wo ilé wa sàn. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Wọ́n wo ilé wa sàn. Wọ́n wo orílẹ̀-èdè wa sàn. Ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo ilé wa sàn. Ìwọ náà lolùwòsàn òde ọ̀run. Ìwọ lọ́lọ́ba tó lè ṣàtúnṣe ohun gbogbo. Ohun gbogbo tó ti bàjẹ́ lórílẹ̀‐èdè yìí ìwọ nìkan ló lè ṣe. Olùwòsàn òde ọ̀run àgbẹ̀hàn bàbá wa tún ilẹ̀ wa ṣe. Ó ní ìwọ nìkan la lè ké pè bàbá o. Wọ́n wo orílẹ̀‐èdè yìí sàn. Ìwọ nìkan la lè ké pè bàbá o. Wọ́n wo ilé wa sàn, gbogbo wa la máa pariwo sókè. Wọ́n wo ilé wa sàn. Wọ́n wo orílẹ̀-èdè sàn. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Gbogbo wa la máa sọ̀rọ̀ sókè. Wọ́n wo ilé wa sàn. Ẹ pariwo dáadáa. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo ilé wa sàn. Onífàlàfíà fọba. Àtàwọn yìí nìmọ̀. Fàlàfíà fún ìlú wa. Ká má ṣe rọ̀gùn àtẹ̀jà. Ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo pínlẹ̀ Ọ̀ṣọ́ sàn bàbá. Àní ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo Nàìjíríà sàn òǹgbò. Wọ́n wo ilé wa sàn. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ilé wa sàn. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ nìkan la lè ké pè bàbá. Wọ́n wo orílẹ̀-èdè yìí sàn. Ìwọ náà la lè ké pè bàbá. Ṣiṣẹ́ ní rere fún wa ní ọba bá. Afẹ́kẹ́ eku kọ́ máa ké bí eku, kéèyàn kọ́ máa ké bí ẹyẹ, káwọn èèyàn kó máa fọ̀n bí ènìyàn. Afẹ́ ọlá, afẹ́ ọrọ̀, gbogbo àlùmọ́nì tó ń bẹ nílẹ̀ yìí, afẹ́ kó máa ṣiṣẹ́ fún wa ní rere. Ìwọ nìkan la tó fọ̀rọ̀ lọ bàbá. Òun náà la ṣe ń ké pé yín ọba bá. Ìwọ nìkan la tó fọ̀rọ̀ lọ bàbá o. Wọ́n wo ilé wa sàn. Wọ́n wo ilé wa sàn. Ilé wa sàn. We are calling upon you. Ilé wa sàn. I cannot show our pride. Let there be peace. Let there be joy. Let there be goodness. Ìwọ nìkan la lè ké pè bàbá. Orí àgbàdá.
ṣe lẹ́ẹ̀kan sí a máa pàtẹ́wọ́ a tún máa pariwo hallelujah ẹ jẹ́ ká pàtẹ́wọ́ ká tún pariwo hallelujah amen amen ṣé ń gbádùn Jésù ṣé ń gbádùn àsìkò yìí Olúwa dára àbí kò dára. Iye yìí mo fẹ́ kẹ́ ẹ sọ fẹ́ni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ yín wípé mo fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run má dì mí lọ́wọ́ o in fact má bá mi sọ̀rọ̀ ṣebí yẹn dà náà díẹ̀ pé má bá mi sọ̀rọ̀ ní ìsìn á sọ̀rọ̀ tá a bá ṣe tán ṣùgbọ́n ní ìsìn má bá mi sọ̀rọ̀ kò wojú mi kó rẹ́rìn sí mi ó yá rẹ́rìn sí mi ìsìn tó bá ti rẹ́rìn sí mi ìsìn ó tún dìgbà tá a bá ṣe tán hallelujah. To share God's word with us today, no other person but our mother, the wife of the Archbishop of the Ibadan Anglican Communion, our mother, Reverend Mother Comfort Akínfẹ̀wá. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù o. Ẹ jẹ́ ká máa pàtẹ́wọ́ fún Jésù títí wọ́n á fi débí. Hallelujah. Ẹ jẹ́ ká tẹ́wọ́ yẹn ró dáadáa. Praise the Lord. Praise the Lord.
Jesus. Ẹ̀yin Olúwa lógo. Ọlọ́run dára sí gbogbo wa. Nítorí náà àwa ń yọ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A dúpẹ́ fún òjò àlàáfíà tó Olúwa rọ̀ sí wa lórí. Àdúrà mi ni pé ire rẹ̀ kò ní dáwọ́ dúró lórí ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Let us pray. Our eternal rock of ages, we worship you, Lord King of glory. We sincerely appreciate you. We lift you high, we exalt you. Because there's none comparable to you, our God. From everlasting to everlasting, there is none like you. And so, Lord, we worship you, we adore you, we magnify you. To you be all the glory, to you be all the honor, to you be all the adoration, especially for these showers of blessings. Take all the glory in the name of Jesus. Thank you, O Lord, for this great opportunity to come before your throne of grace. Especially, we thank you for the worship. We thank you for the prayers offered unto you on behalf of our governor and his amiable consort. We thank you, Lord Jesus, for all you have used to make this program to come to being. Take all the glory in the name of Jesus. We hand over everything we are going to do tonight unto your availing hands. Father, be enthroned at this gathering in the mighty name of Jesus. That by the time we shall leave this place tonight, our lives will not remain the same again. Thank you, blessed Redeemer. For in Jesus' matchless name we have prayed. Amen. You join me to sing this short chorus. Almighty God, Almighty God, our generation shall praise your name. Our generation shall praise your name. Our generation shall praise your name. Our generation Thank you very much for bailing me out for the Yoruba interpretation. First and foremost, I want to bless the name of the Lord by giving honor to whom honor is due. Lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ fi ọlá fún àwọn tí ọlá yẹ fún. Nítorí pé, sorry, because the Bible says we should give honor to whom honor is due, and we have in our midst tonight our Mama State, in person of our mother, Her Excellency, the wife of the Executive Governor of this state, in person of Mrs. Ominini Makinde. Bíbélì náà ti sọ pé a fi ọlá fún àwọn tí ọlá yẹ fún. A sì wà níbí lónìí láàrin wa. A ní àwọn màmá wa ní ìpínlẹ̀ yìí, àwọn ìyàwó gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ìyáàfin Mákindé. In the same vein, I want to sincerely appreciate God for his unfailing love upon them, both herself and His Excellency. Bẹ́ẹ̀ náà ni mo tún fẹ́ mọ rírì Ọlọ́run fún ìfẹ́ rẹ̀ tí ó dájú lórí wọn àti ọkọ wọn tí wọ́n jẹ́ gómìnà wa. Our Governor, Engineer Seyi Makinde, I pray that the Almighty God who has brought you to reign at this time and to pilot the affairs of Oyo State shall indeed back you up in the name of Jesus. Àdúrà mi náà ni pé Ọlọ́run tí ó mú yín wá ní àkókò yìí láti máa darí ọkọ̀ ìṣàkóso ìpínlẹ̀ yìí yóò tì í lẹ́yìn. You will not falter. Ẹ ò ní ṣìṣe. You will not fail God. Ẹ ò ní kùnà. The evil one will not shipwreck your ministry and the work he has assigned you to do in this place. Ẹni búburú ni kò ní bà iṣẹ́ àti iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run gbélé yín lọ́wọ́ ní ìpínlẹ̀ jẹ́ lórúkọ Jésù. Permit me also to welcome into our midst our mama, our amiable and quintessential mama,
ẹ tún gbà mí láàyè láti kí wọn káàbọ̀ sáàrin wa àwọn màmá wa. In person of the chairperson, our mama, Mrs. Omowumi Opola, who the Lord is using at this time to direct the affairs of the women's wing for your state. Àwọn màmá wa Pópóọlá tí Ọlọ́run ń lò ní àkókò yìí láti darí ìṣàkóso ẹgbẹ́ wing. You will not disappoint God. Amen. Ẹ ò ní já Ọlọ́run kulẹ̀. You will finish well. Ẹ ó parí dáadáa. Ẹ ó sì parí ìrè ìje yín pẹ̀lú agbára. Your husband will surely finish well. Àti ẹ̀yin àti ọkọ yín ẹ ó parí dáadáa ní orúkọ Jésù. Your ministry will not be shipwrecked by the devil in the name of Jesus. Èṣù ò ní já iṣẹ́ ìránṣẹ́ yín kulẹ̀ lórúkọ Jésù. I pray for you and all ministers of God here present, our mamas that are here in the Lord, our fathers in God that are here, all ministers of God that the Lord is using at this particular time. The Lord is going to move you forward. He will grant you unction to function for Him the more in Jesus' name. Fún ẹ̀yin àti gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò ní àkókò yìí tí wọ́n wà níbí báyìí wípé Ọlọ́run yóò máa mú yín tẹ̀síwájú ní orúkọ Jésù. I want to also appreciate all the cabinet of our executive governor and our mother in this state. I pray that God will going to endow upon you that Solomonic wisdom and Deuteronomic counsel. Bẹ́ẹ̀ náà ni mo tún gbàdúrà fún gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe ìṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gómìnà wa wípé Ọlọ́run yóò máa fún yín ní ọgbọ́n àti agbára láti ṣe àkóso lórúkọ Jésù. You will not falter and you will not fall for the enemies to rejoice. Ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣubú, ọ̀tá yóò ní yọ̀ yín lórúkọ Jésù. Please kindly permit me to personally appreciate God for making this day a memorable one for us today, that we are able to gather again. Irrespective of the rain, taking it since there's rain, let me just sit back. But you all are you wonderful people for your state. The Lord will honor you for being here. Ẹ tún gbà mí láàyè láti mọ rírì Ọlọ́run ẹni tó ń kí ó ṣeé ṣe fún wa láti péjọ síbí lónìí bó tilẹ̀ jẹ́ pé òjò ń rọ̀ àwa ènìyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́ a ò jókòó sílé a tún wà níbí. If there is anything we should be doing for this state in particular and even for our nation Nigeria, it is to be lifting her up unto the Lord, because that is the only means by which God can help elevate our present problems and predicaments. And I pray that it will not last long before the Lord intervenes. Bí ohunkóhun bá wà tí ó yẹ kí a máa ṣe fún ìpínlẹ̀ yìí àti fún orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni pé kí a máa gbé wọn síwájú Ọlọ́run nínú àdúrà torí pé Ọlọ́run nìkan òun ni ó lè yanjú gbogbo ìṣòro tí ó ń kojú wa. Àdúrà mi ni wípé kò ní pẹ́ kò ní jìnnà Ọlọ́run yóò gbà wá yóò gbọ́ àdúrà wa lórúkọ Jésù. You know, Psalm 126 says we should pray for the peace of Jerusalem. Those who love us shall prosper. Ìwé orin Dáfídì náà sọ wípé kí a gbàdúrà fún àlàáfíà Jerúsálẹ́mù nítorí pé àwọn tí ó fẹ́ yóò ṣe rere. I pray tonight as we begin to be burdened for this lovely state and even our nation Nigeria, the Lord will perfect all our concerns, as I said in Psalm 138 verse 8. Mo gbàdúrà bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí àti ìpínlẹ̀ yìí bí ó ṣe ń wà ní ọkàn àyà wa tí a sì ń jírẹ̀bẹ̀ Ọlọ́run yóò gbọ́ àdúrà wa lórúkọ Jésù. I bring you greetings from my darling husband, His Grace the Most Reverend Dr. J.O. Akifenwa, who happens to be the Bishop and Archbishop of Ibadan presently. I pray the Almighty God will come to bless him for permitting me to be here tonight. Mo mú ìkíni wá láti ọ̀dọ̀ ọkọ mi tí wọ́n jẹ́ bíṣọ̀bù fún dáọ́sìsì ti Ìbàdàn. Mo sì gbàdúrà pé Ọlọ́run yóò máa pẹ̀lú wọn bí wọ́n ṣe gbà mí láyè láti wá síbí lónìí. I want to assure you tonight that whatsoever challenges you have come here with, be it sickness, be it lack, be it joblessness, be it marital problems, be it your children or whatsoever, because you have come to meet with the Lord tonight, according to our theme, which says, God is the helper of the helpless, as recorded in Deuteronomy
33 verse 26. The Lord will meet each and every one of you at the point of your need tonight in the name of Jesus. Mo fẹ́ fi dá yín lójú ohunkóhun tí ó lè jẹ́ ìpèníjà eléyìí tí ó mú wá síwájú Ọlọ́run lónìí yìí bó ṣe àìsàn ni bó ṣe àìní ni bó ṣe àìníṣẹ́ ni ohunkóhun tó wù kí ó lè jẹ́ nítorí pé Ọlọ́run ni ẹ wá bá pàdé ẹni tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí kò ní olùrànlọ́wọ́ bí a ti kọ́ nínú ìwé Deuteronomy pé Ọlọ́run náà yóò bá yín pàdé lónìí lórúkọ Jésù. I want to reassure you that the helper of the helpless is already waiting for you before you even came. Mo tún fẹ́ fi dá yín lójú pé Ọlọ́run tí ó jẹ́ ìrànlọ́wọ́ àwọn tí kò ní olùrànlọ́wọ́ ó tiẹ̀ ti ń dúró dè yín kẹ́ tó dé ibí lónìí. All you just need is to give your entire life unto this helper of the helpless. Ohun kan tí ẹ nílò láti ṣe òun náà ni kí ẹ fi gbogbo ìgbé ayé yín lé Ọlọ́run yìí lọ́wọ́ ẹni tí ó jẹ́ ìrànlọ́wọ́ fún àwọn tí kò ní ìrànlọ́wọ́. And to obey his word. Kí ẹ sì ṣe ìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ̀. You know, he said in Deuteronomy 28 that if only you will obey, all those blessings that are accrued from verse 1 of that Deuteronomy 28, 1 to 14 shall be your lot and portion. Ó ti sọ nínú ìwé Deuteronomy orí kejìdínlọ́gbọ̀n wípé bí ẹ bá lè ṣe ìgbọ́ràn nìkan sí gbogbo àṣẹ òun ó ní gbogbo àwọn ìbùkún tó wà nínú orí ìwé yẹn láti ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá ó ní wọn ò máa tẹ̀lé wa wọn ò lé wa bá. Let us see what this helper of the helpless has for us tonight, as taken in Deuteronomy 33 verse 26. Ẹ jẹ́ ká wo ohun tí olùrànlọ́wọ́ fún àwọn tí kò ní ìrànlọ́wọ́ yìí ohun tí ó ní fún wa lónìí bí a ṣe kọ sínú ìwé Deuteronomy orí kẹtàlélọ́gbọ̀n ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. I read in English. There is none like unto God of Joshua, who rideth upon the heaven in thy help, and in his excellency on the sky. Sorry ma, ọmọ má bínú, ṣẹ́gbọ́n. Kò sí ẹni tí ó dàbí Ọlọ́run Jésúrónì ẹni tó ń gùn ní ọ̀run fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn rẹ̀. No wonder we sing that chorus. The Lord that answered by fire, you will be my God. The Lord that answered by fire, you will be my God. I want you to find time to read this passage because time is not on my side. By the time you get back home, there are quite a number of passages of the Bible that will do us good concerning God reassuring us tonight that He alone is the helper of the helpless. We need not to run helter-skelter to those small gods. We need not to indulge ourselves into things that are ungodly. Ẹ jẹ́ kí a wáyé tá a bá ti délé nítorí pé àwọn ní àkókò púpọ̀ láti ka ẹsẹ̀ bíbélì yẹn àti àwọn ẹsẹ̀ bíbélì míì tó fi ọkàn wa balẹ̀ wípé Ọlọ́run ni ìrànlọ́wọ́ fún àwọn tí kò ní olùrànlọ́wọ́ torí ìdí èyí a ò nílò láti máa sátọ̀ àwọn Ọlọ́run kéékèèké lẹ́yìn tí wọn ò lè ṣe okòó fún wa. You know, Psalm 16 verse 4 says that the sorrows of those who run after many other gods shall be multiplied. Nítorí pé orin Dáfídì orí kẹrìndínlógún ẹsẹ̀ ẹ̀kẹ́ wípé ìbànújẹ́ àwọn tí ń sáré tọ Ọlọ́run mìíràn lẹ́yìn yóò pọ̀. When you get back home, read Exodus 15:11. Bàbá tún ti délé ẹ jẹ́ ká ka ìwé Ẹ́xódù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkọkànlá. Psalm 104 verse 3. Orin Dáfídì orí kẹrìnlélọ́gọ́rùn-ún ẹsẹ̀ ìkẹta. Psalm 104 verse 47. Ẹsẹ̀ ìkẹtàdínláàdọ́ta orí yẹn náà. Exodus 8:10. Ìwé Ẹ́xódù orí kẹjọ ẹsẹ̀ ìkẹwàá. Deuteronomy 3:24. Deuteronomy orí kẹta ẹsẹ̀ ìkẹrìnlélógún. Psalm 77 verse 13. Sáàmù kẹtàdínlọ́gọ́rin ẹsẹ̀ ìkẹtàlá. Isaiah 6:3. Àìsáyà orí kẹfà ẹsẹ̀ ìkẹta. Revelation 4:8. Ìwé ìfihàn orí kẹrin ẹsẹ̀ ìkẹjọ. Psalm 8 verse 1. Orin Dáfídì orí kẹjọ ẹsẹ̀ ìkíní. John 2:2-3. Jòhánù orí kejì ẹsẹ̀ ìkejì àti ìkẹta. John 5:2-16. Jòhánù orí karùn-ún ẹsẹ̀ ìkejì dé ìkẹrìndínlógún. And John 4:7-42. Àti Jòhánù orí kẹrin ẹsẹ̀ ìkeje dé ìkejìlélógún.
ní ogójì. Let us quickly examine what the helper of the helpless means. A ó wá kíákíá a ó ṣe àkíyèsí ohun tí ó túmọ̀ sí pé ìrànlọ́wọ́ àwọn tí kò ní olùrànlọ́wọ́. Help is being defined as action given to provide assistance or aid to someone. Àtúmọ̀ ìrànlọ́wọ́ gẹ́gẹ́ bí ohun tí a ṣe láti mú kí èèyàn kó ní ìbẹ̀rù àbí kí á fi nǹkan ṣe ìrànlọ́wọ́ ní àkókò tó ṣe aláìní. Helper is someone who helps or provides an assistance or aid to the needy. Olùrànlọ́wọ́ wá ní ẹni tí ó mú àwọn nǹkan tí ó mú kí ayé kí ó dẹrùn fún àwọn tó ṣe aláìní yẹn tó mú kí ó ṣeé ṣe. Helpless is an inability to defend oneself. Kí èèyàn wà láìní ìrànlọ́wọ́ ó túmọ̀ sí pé kí ẹyẹ kí ó má lè ṣe ohun tí ó yẹ fún ara rẹ̀. Or being unto acts without help. Àbí kí ó wà láìsí ẹni tí yóò ràn lọ́wọ́. Helper of the helpless is a process or situation by which someone is willing to render an undeserved help. Olùrànlọ́wọ́ àwọn tí kò ní ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ òun náà ni ẹni náà tí ó ṣetán láti ṣe ohun tí ó yẹ láti mú kí ìdẹ̀rùn kí ó bá ẹni tí ó wà ní ipò àìní. Or mercy to another, an undeserved help. Àbí ẹni tí ó mú tí ó ṣe àánú fún ẹni tí ìrànlọ́wọ́ kò tọ́ sí. Just like grace of God, the grace of God is an undeserved love from God, so also is help. It's a help being rendered by someone. Gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ Ọlọ́run ti jẹ́ ohun tí Ọlọ́run ṣe fún wa tí ì ṣe wípé a ṣiṣẹ́ fún ni bẹ́ẹ̀ náà ni ìrànlọ́wọ́ ṣe jẹ́. To assist others who on their own are helpless. Láti lè ṣe ohun tí ó yẹ fún àwọn tí ó jẹ́ pé wọn ò ní agbára láti ṣe fúnra wọn kí ayé kí ó lè tẹ́ wọn lọ́rùn. Psalm 121 says, I will lift up my eyes unto the hills. We all know it very well. Sáàmù kọkànlélọ́gọ́fà sọ wípé èmi ò gbé ojú mi sí orí òkè wọn ní gbogbo wa la mọ̀ dáadáa. This implies that the help of the helpless can only come from God in heaven. Eléyìí túmọ̀ sí pé ìrànlọ́wọ́ fún àwọn tí kò ní ẹni tí ó ràn wọ́n lọ́wọ́ ó lè wá láti ọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀run nìkan. Who alone is the true helper of the helpless. Tí ó jẹ́ òun gan-an ni ìrànlọ́wọ́ tòótọ́ fún àwọn tí kò ní ẹni tí yóò ràn wọ́n lọ́wọ́. He alone is the greatest helper. Òun nìkan ni olùrànlọ́wọ́ tí ó tóbi jùlọ. Examples abound in the scripture of this God being the helper of the helpless to so many people in different situations. Àpẹẹrẹ pọ̀ nínú ìwé mímọ́ níbi tí Ọlọ́run yìí tó ti fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún àwọn tí kò lè ran ara wọn lọ́wọ́. Our God is great, there is none like him. Ọlọ́run wa tóbi kò sí ẹni tí ó dàbí rẹ̀. Moses experienced the first hand of this in his life. Mósè ó ní irú ìrírí nǹkan báyìí nínú ìgbé ayé rẹ̀. So he could say this on good authority. Ó wá lè sọ pẹ̀lú ìdánilójú. As seen in Exodus 15:11. Bí a ṣe rí nínú ìwé Ẹ́kísódù orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ ìkọkànlá. David also experienced him first hand. Dáfídì òun náà ní irú ìrírí báyìí. And he wrote about him in Psalm 68 verse 4-6. Ó sì kọ sílẹ̀ nínú ìwé orin Dáfídì orí kejìdínláàádọ́rin ẹsẹ̀ ìkíní dé ìkẹfà. When God's people face things difficult, God shows up. Nígbà tí àwọn ènìyàn Ọlọ́run bá wà nínú àwọn ìrírí eléyìí tí ó le níbẹ̀ ni Ọlọ́run ti máa ń fi ara hàn. And he always sends help. Ó sì máa ń mú ìrànlọ́wọ́ ó sì máa ń fi ránṣẹ́ sí wọn. He also sent help to Joshua. Ó fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí Joshua. As seen in Joshua 10:11. Bá a ṣe rí ní ìwé Joshua orí kẹwàá ẹsẹ̀ ìkọkànlá. He sent help to Jehoshaphat. Ó fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí Jehoṣáfátì. In 2 Chronicles 20:22-23. Nínú Króníkà kejì orí ogún. He sent help to the Israelites of Ó old. fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbà àtijọ́. Despite they are always grumbling. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n máa ń kùn ni. We see this in Exodus 16:13-15. Àrí àkọsílẹ̀ ilé nínú ìwé Ẹ́kísódù orí kẹtàlá.
he sent help to Daniel ó fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí Dáníẹ́lì. and also sent help to David. Bẹ́ẹ̀ náà ni ó ṣe sí Dáfídì. As seen in 1 Samuel 7, 45 to 47. Bá a ṣe rí nínú ìwé Sámúẹ́lì kìíní orí keje. He sent help also to as many that are here today. Ó sì máa fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí ọ̀pọ̀lọpọ̀ wa gbogbo iye àwa tá a wà níbí lónìí. It has been through his grace and mercy Nítorí pé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ni that we are alive today. òun ni a fi wà láàyè And he lónìí. will send help to you. Yóò sì fi ìrànlọ́wọ́ ránṣẹ́ Tell sí ọ. your neighbor, Sọ fún ẹni tó jókòó tì ọ́ pé Ọlọ́run yóò fi ìrànlọ́wọ́ ránṣẹ́ sí ọ. he also sent help to Peter Ó sì tún rán ìrànlọ́wọ́ sí Pétérù in the prison. nínú ọgbà ẹ̀wọ̀n. So God cannot be limited. Kò sí ohunkóhun tí ó lè dí Ọlọ́run lọ́wọ́. We can go on and on. A lè tẹ̀síwájú. He healed the man at the pool of Bethsaida, Ó wo ọkùnrin tí ó wà ní adágún odò Bethsaida sàn. as seen in John 5, 4 to 7. Bá a ṣe rí ní ìwé Jòhánù orí karùn-ún. He healed the blind Bartimaeus Ó wo Bátíméwù afọ́jú sàn and so many others. àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn bẹ́ẹ̀. What of Elizabeth in her barrenness? Kí ni a ó sọ nípa Èlísábẹ́tì tí ó yàgàn? Sarah and many others. Sárà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn I am mìíràn. standing before you, I'm a living Èmi tí witness. mo dúró níwájú yín, mo jẹ́ ẹ̀rí. I lost 3 children in succession. Nítorí pé ọmọ mẹ́ta ni wọ́n pàdánù tó tẹ̀léra wọn. But this same God, the help of the helpless, Ṣùgbọ́n Ọlọ́run yìí tí ó jẹ́ ìrànlọ́wọ́ àwọn tí kò ní He olùrànlọ́wọ́. came to my rescue. Ó tún tọ̀ wá wá, ó And gbà as wọ́n I'm sílẹ̀. standing here before you Bí wọ́n today sì to ti the dúró glory of níwájú the yín Lord, náà ní wákàtí sí ògo Ọlọ́run. I want to testify to you that these 3 children, the way they left, they came back, 2 boys Mo and a ti fẹ́ girl. jẹ́rìí wípé bí àwọn ọmọ mẹ́ta yìí ṣe lọ, ọkùnrin méjì àti ọkùnrin kan bẹ́ẹ̀ náà ni wọ́n padà wá. To the glory of God, they are all happily married Fún today. ògo Ọlọ́run gbogbo wọn ni wọ́n ti ṣe ìgbéyàwó And I'm a tí wọ́n grandmother. sì ń dùn báyìí. Praise the Lord. Hallelujah. Your own will not be an Ìwọ exception. náà tí ẹ ò ní ṣòro ṣe. The Lord is already knocking at your door Torí pé of Ọlọ́run ti assisting you. kọlẹ̀kùn ọkàn rẹ báyìí ó ṣetán láti ràn ọ́ lọ́wọ́. Because you are here, Torí pé o dẹ̀ tún wà the níbí. Lord will show up for you. Ọlọ́run yóò farahàn fún ọ. He will deliver you. Yóò gbà ọ́ sílẹ̀. He will heal you. Yóò wọ̀ ọ́ sàn. He will provide for all Yóò your needs. pèsè fún gbogbo No àìní wonder we rẹ. sing that song. He is the great Torí provider. a máa ń kọrin pé òun ni ẹni tó máa ń He will pèsè surely fún gbogbo àìní. provide for you. Bẹ́ẹ̀ náà ni ó dá wa lójú pé yóò pèsè fún ọ. Just tell him, Ṣáà ti sọ fún un. whatsoever is that problem you are here with tonight, Ohunkóhun tí ó jẹ́ ìṣòro tó gbé wá I sí want to ìlú. assure you, Mo sì fẹ́ fi dá ọ lójú. by the anointing that breaks all Nípa yokes, ìfàmì òróyàn yìí tí ó and já by the gbogbo reason of èdè. these mothers, Àti nípa ọlá who gbogbo are àwọn ministers màmá wa of yìí God, tí wọ́n jẹ́ ìránṣẹ́ and by that Ọlọ́run. corporate Àti anointing, nípa ìfàmì òróyàn I gbogbo say wa to every one of lápapọ̀. you tonight, Mo sọ fún gbogbo yín ní àṣálẹ́ yìí the Lord will hearken to you. wípé Ọlọ́run yóò gbóhùn The rẹ. Lord will visit you. Ọlọ́run yóò bẹ̀ ọ́ wò. By the time we shall reconvene Nígbà here tá ò bá tún fi in the péjọ next níbí 2 months, ní oṣù méjì sí àkókò yìí. your testimony, the Lord will excel any other. Ẹ̀rí tí ẹ yóò In the mighty name of Jesus. lórúkọ Jésù. I don't know what you are here with Mi ò you, mọ ohun tó gbé wá síbí but lónìí. the Lord, the helper of the helpless, Ṣùgbọ́n Ọlọ́run tí ó jẹ́ olùrànlọ́wọ́ fún àwọn tí kò ní ìrànlọ́wọ́ will answer your prayers. yóò dáhùn àdúrà rẹ. He will answer your prayers. I can't hear the amen. He will answer our prayer. In the mighty name of Jesus. I won't want to bore you much. I want to stop here and I pray the Almighty God will Mo minister dánu to dúró you. bí mo sì gbàdúrà yìí pé In Ọlọ́run yóò bá ọ sọ̀rọ̀. whatsoever problem you have come with, the Lord will attend to Ìṣòro you. kíṣòro tó gbé wá He will síbí take Ọlọ́run off yóò that bá ọ problem pàdé. tonight. Yóò It mú shall be ìṣòro well yẹn with kúrò. you. Yóò sì You will dáa not fún join ọ. me to sing this Ó song. wá Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Let us stand up please. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìgbà tí mo rí ayé àti lọ́run. Ẹni bá ní o, ó ní ohun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. God bless you.
Jésù ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa ti gbọ́ ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó sọ ìgbé àlọ́yẹ̀ ní ọkàn wa. Àṣà ayé méjì ó ṣàjẹbọ́ ọ̀rọ̀ wa. Ṣé wá ní olùgbọ́? Ṣé wá ní olùfi ọ̀rọ̀ rẹ ṣe wà fún? Má jà wá lásán Olúwa. Àwọn ọmọ yín ti wá pẹ̀lú oríṣiríṣi ìdààmú àbí àìní. Olúwa yín tẹ́ máa ń tán àìní àti ìṣòro ẹ̀dá. Ẹ bá àìní wọn pàdé lálẹ́ yìí. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé yín, yóò dára fún yín. Yóò dára fún ọkọ yín. Yóò dára fún àwọn ọmọ yín. Àwọn ọmọ wọn yẹn á dájú ẹnìkan fún wọn. Jésù lábẹ́ bó ti wù kórí. Gbogbo yòówù tí ìbá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà kò ní dé bá wa. Gbogbo ibi tó lè wà nínú gbogbo oṣù tó kù ká fi parí ọdún yìí, ìkàkà nínú rẹ̀ ò ní ṣẹlẹ̀ sẹ́yìn. December ń lọ, ó ti ń súnmọ́, kò ní di ẹnikẹ́ni wa mọ́. Ṣáà ti wá bí lónìí, Olúwa aṣọ oníkálukú wa ní láyé àtàlàyé. Àwa ń gbàdúrà Olúwa fún gómìnà wa. A dúpẹ́ fún iṣẹ́ ribiribi tẹ́ ti bẹ̀rẹ̀ sí gba ọwọ́ wọn ṣe láti bí 100 ọjọ́ ó lé díẹ̀ sẹ́yìn àti aya wọn. A dúpẹ́ nítorí bẹ́yìn lẹ yàn wọ́n fún àkókò yìí. Olúwa ẹ bá wa bùkún wọn. Ẹ fún wọn ní ẹ̀mí tí máa ń ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí ìfẹ́ yín. Ẹ dá ọkàn titun, ẹ̀mí titun sínú wọn tí ó lè tayọ. Gbogbo tí wọ́n bá ń dáwọ́lé lórí kó máa yọrí sí rere. Ẹ ṣáà ti sọ nínú ọ̀rọ̀ mi máa ń pé ẹ ó ṣíwájú wa, ẹ sì wo gbogbo òkè tó lè wà níwájú wa palẹ̀. Mo ń gbàdúrà fún ọ bí mo ti ń gbé wọn sókè àtàyà wọn àtọmọ wọn àti gbogbo àwọn olùbáṣiṣẹ́ wọn. Ní orúkọ Jésù ẹ máa lànà fún wọn. Bí wọ́n bá ti ń tẹ ẹ máa bá wọn dè é. Bí wọ́n bá ti ń tú ẹ máa bá wọn tú. À ń bẹ̀ yín o, gbogbo olùbáṣiṣẹ́pọ̀ wọn ẹ ṣe wọ́n lọ́ọ̀rẹ́ ara wọn. Ojú ẹ má jẹ́ kó tì wọ́n Jésù. Ẹ máa jẹ́ agbára fún wọn. Ẹ máa jẹ́ odi agbára fún wọn. Àmọ́ odi náà yí wọn ká. Agbára kágbára tá a bá wá nínú ẹ̀yìn Ọlọ́run wa tá ò rí tó lè fẹ́ fagagbága pẹ̀lú agbára ẹ̀yìn Ọlọ́run wa lórí ayé wọn. Irú agbára bẹ́ẹ̀ kó máa lọ nù. Irú agbára bẹ́ẹ̀ kó máa wọnú ìlú wọn. Irú agbára bẹ́ẹ̀ kó máa pòórá. A sọ nípa tí ẹ ó ṣe rere. Tayataya ẹ ó ṣe rere. Tọkọtọkọ ẹ ó ṣe rere. Tọmọtọmọ ẹ ó ṣe rere. Ní ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, torí bá a ti pè ní paysetter, àpẹẹrẹ rere la fi ìpínlẹ̀ Ọ̀yọ́ pè ní orúkọ Jésù kò ní díbàjẹ́. Lásìkò tí a ó máa sí rere, a ó máa sí ìtẹ̀síwájú. Ògo ni fún Ọlọ́run lókè. Jésù Kristi agbára wa. Àmín àmín lórúkọ Jésù. Praise the Lord. Please give a clap offering unto the King of Kings, the Lord of Lords. Hallelujah. Wọ́n ní ká pàtẹ́wọ́ fún Jésù. Ó ṣàjẹ́ pé ìwọ̀n ò tó fún Olúwa wa o. Hallelujah. A máa tẹ̀síwájú láti ṣe thank you so much to our mother, Reverend Mother Comfort Akinfenwa, for a word in season. God bless you and increase you more and more in the name of Jesus. Amen. God took Ezekiel to the valley of dry bones and he asked him, can these bones live? And Ezekiel said, what do you know? Then God said to him, prophet. But a fẹ́ ṣe nísìnyí wípé a fẹ́ sọ àsọtẹ́lẹ̀, a fẹ́ sọ sínú orílẹ̀-èdè wa, a fẹ́ sọ sínú Ọ̀yọ́ state, a fẹ́ sọ sínú ayé wa, a fẹ́ sọ pẹ̀lú ọkàn ìgbàgbọ́ tàbí wípé ó máa di mímúṣẹ. To lead us in the session of the prophetic declaration, I want to welcome Evangelist Toshio. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù bí wọ́n ṣe ń bọ̀ ọ́. Òjò ìtura ìtọ́rọ̀ yìí Olúwa ṣeun. Ẹjọ́ mo fẹ́ kí àwọn akọrin tí wọ́n gbé wá lẹ́yìn láti kọrin ìṣẹ́gun ìpè àwa ju aṣẹ́gun lọ. Kí ni mo ti rí? Àwa ju aṣẹ́gun lọ nítorí pé àwa gbẹ́kẹ̀ wa lé Jésù Kristi. Gbogbo tá a ti béèrè lónìí níbí yìí ó ti di ṣíṣe. Àwa ju aṣẹ́gun lọ. Ṣé ló lè ṣẹlẹ̀?
má fọmọ kẹ́wọ́ mo ní kẹ́ ẹ̀ dìde lórí ẹsẹ̀ yín ibi tá a dé yìí ó lágbára a fẹ́ sọ àsọtẹ́lẹ̀ ni nítorí pé ọmọ aláṣẹ ni wá má fọmọ kẹ́wọ́ bọ́mọ bá wà lọ́wọ́ rẹ gbé ìdílé bó gbé kéjì tàbí bó gbé kójú ẹ̀yìn. àwọn ajíwá ṣẹ́gun lọ. àwọn ajíwá ṣẹ́gun lọ. nítorí àwa fẹ́ tẹ̀wá lé ọdẹ sí i. àwọn ajíwá ṣẹ́gun lọ. láti fẹ́ ṣẹ́gun lọ. àwọn ajíwá ṣẹ́gun lọ. ìpínlẹ̀ yọ. àwọn ajíwá ṣẹ́gun lọ. ní Nàìjíríà. orí àwa fẹ́ tẹ̀wá lé ọdẹ sí i. Ọmọ tó gbé dání mo fẹ́ kó o wo ìpínlẹ̀ Ọ̀yọ́ state gẹ́gẹ́ bí ọmọ tó gbé dání gbogbo abiyamọ tó wà ń bí báyìí tá a ti rọ bíríkà dẹ̀ ti gbé ọmọ jáde wípé ìwọ ọmọ yìí ọ̀dà fún ọ ó ṣe rere ó ní tẹ̀síwájú sọtorí pé ajé obìnrin àṣẹ ń bẹ lẹ́nu wa ohun tá a bá ti sún abẹ́gẹ́ Olúwa fi àṣẹ sí so a fẹ́ sọ̀rọ̀ sí ọmọ wa Nàìjíríà a fẹ́ sọ àsọtẹ́lẹ̀ wípé kì í ní fi ṣe tó ti bàjẹ́ ńbẹ̀ ó máa dìde á ti dìdí dára fúnra o ṣe rí gbogbo tí n bá sọ méjì lásọ àìmọ́ ńgbà tí o bá bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ o lè sọ ti ẹlẹ́lẹ́ǹkejì gbólóhùn kọ̀ọ̀kan tí n bá sọ màá sọ lẹ́ẹ̀kínní ìwọ náà ó dáhùn á tún wá tún sọ kó ba lè di àṣẹ mọ́ wa lọ́wọ́ Olúwa á tóbi jùlọ ìyá ìdílé ìyá tó wà lẹ́nu náà ń jẹ. Olúwa á tóbi jùlọ. Ìwọ ẹni tí ń gun ọ̀run kọjá fún ìrànlọ́wọ́ àwọn ènìyàn rẹ. Kí a gbé ọ̀gá lónìí yìí. A gbé ọ̀gá ju gbogbo òkè lọ. A gbé ọ̀gá ju gbogbo agbára lọ. A ṣe ìkéde lórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Wípé Nàìjíríà. Pé Nàìjíríà bí ọmọ pé Nàìjíríà. Wípé Nàìjíríà. Òdodo rẹ yóò yọ jáde bí títan ìmọ́lẹ̀. Nàìjíríà látòní lọ òdodo rẹ yóò yọ jáde bí títan ìmọ́lẹ̀ àti ìgbàlà rẹ bí fìtílà tí ń jó. Ìwọ Nàìjíríà àwọn ibi ahoro àtijọ́ rẹ a ó tún kọ́. Nàìjíríà àwọn ibi ahoro rẹ tàtẹ̀yìnwá a ó tún wọ́n kọ́. Àwọn ibi tí a ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a ó tún gbé wọn sókè. Gbogbo ibi tá a ti kọ̀ sílẹ̀ ní Nàìjíríà gbogbo ibi tá a ti kọ̀ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ a ó tún gbé wọn sókè. Àwọn ìlú tí ó ṣòfò wọn ni a ó tún ṣe. Gbogbo ìlú kéréje tó ṣòfò wọn ni òun náà ó tún wọn ṣe. Àní àwọn ahoro ìran ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Nípa ti ìpínlẹ̀ Ọ̀yọ́ a mú kí gbogbo iṣẹ́ àwọn ẹ̀mí èṣù a pàṣẹ lónìí pé kí gbogbo iṣẹ́ àwọn ẹ̀mí èṣù tí ń ba àyànmọ́ jẹ́ kí ó dẹ́kun látòní lọ. Gbogbo ẹ̀mí iṣẹ́ èṣù
tí máa ń ba àyànmọ́ jẹ́ kí gbogbo wọn dẹ́kun látòní lọ. A di àwọn òpin ayé mú. A bì wọ́n lulẹ̀. Gbogbo ìpìlẹ̀ ìwà búburú ní orúkọ Jésù. Ìwọ ìpínlẹ̀ Ọ̀yọ́ láti òní lọ ó lu àlùyọ. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ó lu àlùyọ. Wàá tọyọ gbogbo àwọn orílẹ̀-èdè láti òní lọ. Bẹ́ẹ̀ ni ìwọ yóò ṣe rere. Ìpínlẹ̀ Ọ̀yọ́ láti òní lọ ó ṣe rere lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Láti ìsinsìnyí lọ ìrànlọ́wọ́ Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí èmi tó ń ṣú ẹ̀tàn máa sọ tọkọ tí mo wí mo ní tí mo sọ ní kẹ́ ẹ máa wí láti òní lọ ìrànlọ́wọ́ Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwárí èmi tó ń ṣú ẹ̀tàn àti àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni a kì yóò dààmú èmi àti àwọn ẹbí mi a ò ní dààmú. Gbogbo wa lórílẹ̀‐èdè yìí a ò ní dààmú. Mo ní gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ state a ò ní dààmú. Àtèmi àti àwọn aráalé mi a kò ní dààmú. Láti ìsinsìnyí lọ ìrànlọ́wọ́ Ọlọ́run kó máa wá wa kàn. Àyànmọ́ wa kì yóò ṣègbé. Àyànmọ́ èmi àti àwọn ọmọ mi wọn kì yóò ṣègbé. Ibikíbi tí mo bá lọ mo ní ibikíbi tí mo bá lọ ìbá ṣe àríwá ìbá ṣe gúúsù ibikíbi tí mo bá lọ láti òní lọ gbogbo àwọn ìgbẹ́kẹ̀lé mi gbogbo àwọn ìgbékalẹ̀ ẹbẹ̀ gbogbo ibi tí mo bá tẹ̀dó gbogbo ìgbékalẹ̀ ẹbẹ̀ ìṣàkóso bẹ̀ àyíká bẹ̀ òfin bẹ̀ ètò bẹ̀ ẹ̀tọ́ bẹ̀ àṣẹ bẹ̀ àṣà bẹ̀ àṣà bẹ̀ àti àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò máa fi àyè gba èròǹgbà Ọlọ́run fún mi kó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ láti òní lọ ohun gbogbo nípa ayé mi ni yóò yí padà sí dáradára láti òní lọ ohun gbogbo tí ń ṣe tèmi bẹ̀rẹ̀ sí yí padà sí dídára láti òní lọ àti gbé mi dìde kúrò nínú àtàn àti gbé mi dìde kúrò nínú àtàn a sì mú mi jókòó lórí ìtẹ́ ògo a ti mú mi jókòó lórí ìtẹ́ ògo láti òní lọ èmi kì í ṣe ní lẹ́lẹ̀ mọ́ èmi kì í ṣe ní àpọ̀tì mọ́ èmi kì í ṣe ní ègbé mọ́ láti òní lọ mo jẹ́ ní àjẹsí mo jẹ́ ní àfẹ́ ẹni àfẹ́rí ẹni àjírí ẹni àjíkẹ́ ẹni àjírìn láti òní lọ láti bùkún fún ọwọ́ mi láti òní lọ ọwọ́ láti bùkún fún mi ohunkóhun tí ọwọ́ mi bá tẹ̀ yóò yọrí sí rere ohunkóhun tí bá dáná yóò yọrí sí rere iṣẹ́ ọwọ́ mi yóò tó mi jẹ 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 ohunkóhun tí mo bá dáwọ́ lé yóò yọrí sí rere láti òní lọ ohunkóhun yìí dòkú mọ́ mi lọ́wọ́ láti òní lọ ohunkóhun kò yóò dòkú nínú ìgbà ayé mi àti ní àyíká mi ẹnikẹ́ni onídòkú láyìíká mi àti ní ilé mi ní orúkọ Jésù mo ń jọba nínú ayé mo ń jọba nínú ayé láàrin àwọn ẹgbẹ́ mi mo ń jọba ládùúgbò wa mo di olórí láti òní lọ ní orúkọ Jésù Kristi Olúwa ẹ ṣeun Olúwa ẹ ṣeun Bàbá ọ̀run ẹ ṣeun Ọlọ́run alágbára ẹ ṣeun a mọ̀ ní pé nítorí pé ẹ ti gbọ́ ẹ sì ti ṣe Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa a mọ̀ pé ẹ ti dáhùn àdúrà wa Olúwa gbọ́ ọpẹ́ wa nítorí ìjọba ní tìrẹ agbára ní tìrẹ ògo ní tìrẹ ti láéláé àmín. hallelujah o ẹ jẹ́ ká jókòó a ti mú ètò àdúrà yìí wá sí ìparí nísìnyí
fẹ́ ṣe àwọn ìfilọ̀ kọ̀ọ̀kan, a dẹ̀ fẹ́ ṣe ìdúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn wa tí ó wá lẹ́yìn. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ tí ìkọ̀kan nínú wa tó bá gba ìwé funfun yìí pélébé yẹn jọ, ẹ jẹ́ ká fún àwọn ushers tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹgbẹ́ ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká kọ gbogbo nǹkan tó nílò láti kọ síbẹ̀, orúkọ wa, phone number, gbogbo nǹkan tá a nílò láti kọ síbẹ̀, ká wá mú fún àwọn ushers. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká mú lọlé, eléyìí ló máa fún wa ní àǹfààní láti lè sọ fún yín ìgbà tí ìpàdé tó ń bọ̀ máa jẹ́. Our next meeting is going to be the first Saturday in the month of December. Oṣù méjì la máa ń ṣe ìpàdé àdúrà yìí. A dẹ̀ mọ̀ pé gbogbo ṣe ń jẹ́ tọlọ́run. Bẹ́ẹ̀ náà ni a tún ṣì máa péjọpọ̀ ní bíbáyà ní fẹ́nikẹ́ni ṣàwárí lórúkọ Jésù. Amen. I want to really appreciate all of our pastors and pastors' wives that are here present. I want to start by acknowledging the presence of our mother, Amiable Beautiful. I appreciate her. When I saw her coming in today, I said, praise God, mommy is here today. The wife of the CAN president, Pastor Mrs. Deborah Ayokunle. Mommy, we celebrate you. Thank you so much for being here again. The Lord increase and strengthen you more and more in the name of Jesus. We also want to celebrate Reverend Mother Comfort Akinfenwa one more time for giving us the word of God. Hallelujah. The Lord increase you, ma, in the name of Jesus. I want to appreciate all those who have led us in the prayer sessions. I want to celebrate Pastor Mrs. Rebecca Olopade, Pastor Mrs. Catherine Ebomo. I want to appreciate Pastor Mrs. Toyin Mario and Pastor Mrs. Abimbola Longe, and also Pastor Mrs. Grace Orimadebu. Please let's put our hands together and celebrate all of them. More of God's grace and anointing upon you in the name of Jesus. And as Joshua said, as for you and your house, you will continually serve the Lord in the name of Jesus. I want to also use this opportunity to celebrate the team that came with our mom, Reverend Mom, Mother Akinfenwa. We celebrate you. Thank you so much for coming. The Lord bless you. Please just wave your hands to the Lord. God bless you. Thank you so much for coming. We celebrate you. I want to also celebrate all pastors and pastors' wives that are here present. Thank you for being here. We'll keep on doing this and doing this and doing this until the Lord makes His glory to shine abundantly upon this nation and this state in the name of Jesus. And even after that, we will continue to do it in the name of Jesus. I want to celebrate this amiable woman because I appreciate, when I saw her coming in also today, I was really grateful to God for her life. I want to celebrate Chief Mrs. Patience Labake Lawal, the Yaloja of Oyo State, the joint traders. Mama, we celebrate you again and again. Thank you for being here. God bless you and all that pertains to you in the name of Jesus. Hallelujah. I have a few announcements here. Number one, ẹjọ́ tá a bá ti ṣe tán nísìnyí àti fẹ́ parí náà nísìnyí tá a bá ti ṣe tán a fẹ́ ká jókòó because mẹ́nu kékeré láì ó wà. Ṣùgbọ́n láti jókòó ni a máa jókòó àgbọ̀dọ̀ dìde tí ẹ jẹ́ ká jókòó sáyè wa. I want us to still be seated because there will be some refreshments that will be served to us after we share the benediction now. Secondly, all WIN committee members, all Women Intercessory Network committee members, let's share the grace together. Glory of Jesus Christ, Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàgbò ti ẹ̀mí mímọ́ tí ó wà pẹ̀lú wa láti ìsinsìnyí lọ àti títí láéláé. See you all in December. God bless you.
bring Ahmed here for the photograph. All the committee members and Minister of Gospel President, please come to the chapel for a picture. Thank you. Network.